síbọ̀. Ẹ̀gbọ́n mi dà. Gbé gbogbo ẹnu rẹ sàn. Ẹ ti pẹ́ tó bá yá ìwà kọjá lọ lé lọ gbé nǹkan ẹ̀. Padà! Kí ló fi ṣe? Mo ní kí ló fi ṣe? Ní kí a mọ́ sá, ní wẹ̀rà ń ṣe sá. Kó lọ mú tó fi lé la kó mú fún mẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n kàn lábùkù, ó kàn nínú yọ̀. Tó bá jọ má bọ̀ tí wọ́n fọ́ bọ̀ tí wọ́n gbádùn. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, ẹgbà mi, ẹ̀gbọ́n mi. Ẹ o, kí ló ṣẹlẹ̀? Bọ̀dá dé bọ̀. Kábíyèsí, kábíyèsí. Wàhálà dídé o. Kábíyèsí o. Wàhálà dídé o. Wàhálà dídé, mo ti pa bọ̀dá dé bọ̀. Mo ti pa bọ̀dá dé bọ̀. Ó sì pa ẹ̀gbọ́n mi. Kẹ́lífà, kẹ́lífà àti olórí. Kẹ́lífà àti olórí ló lẹ̀ ní àpòpọ̀ láti pa ẹ̀gbọ́n mi. Wàhálà dídé. Olórí bí ti báwo? Gbadébọ̀ kò sí pa láìlẹ́kọ̀ọ́ jẹjẹ bẹ́ẹ̀. Olórí sẹ́mọ́lẹ́yìn bọ́ọ̀ta o. Olórí sẹ́mọ́lẹ́yìn bọ́ọ̀ta o. Ojúlọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ náà sọ wípé tí èmi ní ẹ̀sán wọ́n sì gbẹ̀sán. Eyín lára ẹni tí ò bá tasí àgẹ̀rẹ̀. Ìwo ló wá dẹnúlẹ̀ bí ìgò tàbí àsì. Tasí àgẹ̀rẹ̀ bíi ti báwo? Olórí ṣé lóòótọ́ ni? Kábíyèsí, èwo gan ni tèmi nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Kí ló dé tí Gbadébọ̀ tó fi lọ dẹ́ṣẹ́ àgbèrè pẹ̀lú Dẹ́líbá? Àbí ṣé kò sí nínú ìwé òfin yín wípé ẹ̀ṣẹ̀ àgbèrè ò dáa? Tèmi ti bá mi, tèmi ti bá mi, ẹ̀ṣẹ̀ àgbèrè. Ẹ̀ṣẹ̀ àgbèrè mi ti bá wo wá. Ilé ẹjọ́ mi. Èèyàn.